right, oh, I am back again on this proverb challenge. And this time, Tera won ele, ti mo gbe boy. Won ti se tele. But won wa la won fe challenge ara won to ro gbe awon ninu. All right, let's meet them on my right. My name is Yemi Elesho. And on the left hand side, my name is Chanel Olamilekan, Papa Show. Papa Show. Afrimeku. My boss. My movie. All right, are you ready? Yes. 10, 10, or 15, 15? I don't know anyone. Okay, let's go 15 for the last first time. Last man standing, please. Okay, last man standing. Yes. Ah, are you ready? Oh, yeah. Pra from you. Inanjo Saki, Olenji Ambadan. Iwo fa krodu ka wo soro logun sohun pa ere obo lo se jora won ojin sira won saki atibu krodu ati krodu ati keje ojin sira won. God bless your soul. Walu omo ni o se di bebere ka file ke si di omo ni o di 11 iyan da obe dun okele kan lo pade ogun ah sale ogun je point ko okele lo pade ogun iyan da obe de dun okele kan lo pade ogun 21 ba mi no mo mi ko de no lomo o di 202 o mu ni bi pele a soro le wa lalajo bi fi lenu nbe jo re kori ko sun lo be ni a soro le wa lalajo bi fi lenu nbe jo ore kori ko sun a ti fe soro wa ma lo a fe soro le o di 32 bojo ba pokun to ba pore o ma da ona si ni so fo ko ni e ti ojo ba pa okun to ba pa ore to ba tun pa ore a da ona si da 33 mo fi oko mi da ona ekan ojo kan le yan ko be ni 43 e tin gbo bi no ba jo igi to ba ju ope o ma da to ri si ni o tin jo nkan ti pe o ti no ba jo igi to ju ope won la tun da to ri si ni o di 44 bi no ba njo ni tin jo me ni tare ni la ko gbo be ni ori ina la si wa ori ina la si wa 54 sakata para la sitan oju afofo tan ija ni dale sakata para la sitan to ba yi lai ju ko re nu ni nbe that is kitula wa gan ye no 55 igigogoro magun mi loju okere lo loju jiyin ti mekun sun be ni igigogoro magun mi loju okere la ti wo mekun sun onoda o edit e ko bona se edit e ko o di 65 awo lu mate iwon are lu mo be ni awo lu mate iwon are lu mo ti o ba si o wa ara lenu ajoji o le wonu le ko lo mo sare afoju be ni o dangerous o ti danger the 76 aje kulana aje kilana omo kule ni tani omo paje to kilana lo po mo be ni o di 77 mi ni lat ma ba yin kamo 30 bi na ba njo ni tin jo me ni tare ni la ko pon si lo mi o ti so mi o so bi ba ni lo o ti lo o ti lo okay ewe nla opada ru wewe be ni o ewe nla opada ru wewe o di 87 alagbede to nlorin loju kan ami lori o di 88 opolo ojo konko baba mopolo ti ojo konko a so a ma gbeju le ni a ma gbeju le that is 98 ba se nse nle temi ewo bo mi ni 99 se be ka gili de ban ka yen ko tori pe mo ha 99 the 5 mo bo e do na te tu ka 4 ah 3 ele o kayo ogele gudu oya busan ọmọ burúkú ọyà lù pa 10-9 alágbẹ̀dẹ̀ tó ń lo ìlójú ọ ti sọ ọ ti lọ gan it's gone àìgbọ́ fálà òwòkè ifá kan sí ní èmi ti sọ ok níbi báyìí níbi báyìí go àìgbọ́ fálà òwòkè ifá kan sí ń para that is 10-10 àìgbọ́ fálà òwòkè ifá no dey anywhere kò sí ń para tí yàrá rọ̀ bá sọ̀rọ̀ ẹ̀ di wèrè àwọn ọmọ kéékèèké ó rò bóyá ṣàwáwò àwọn ni bẹ́ẹ̀ ni 11-10 àìjẹun sùn ẹlíríkọ ni òjò tájá bí wọn ṣe rí nírọ bàbá rẹ bẹẹ ni ó di 11-11 ẹlírí family aṣọ ńlá kọlé èèyàn ńlá ọlọrun ẹlẹdà ìyàwó ò lè bá yẹmi jẹ ó bá àwọn agbádá kò káyé 12-11 ìdodo ni dájì ara confirm ìdodo ni dájì ara àtẹlẹwẹ ni ìtàn ní jẹ 13-12 igi gogoro máa gbòmí láti sọ ó ti lọ bàbá ju abẹbẹ sókè nígbà ìgbà yìí ebi pẹlẹbẹ la fi múlẹ tàtíntàtí. bàtà òsì òdi òyà ẹni lásán lòdé gùn. tún sọjàre. bàtà òsì òdi òyà ẹni lásán lòdé gùn. bẹẹ tí o bá láṣọ òníwú ẹ láti jáde 14-13. akaba tí o bá lè gbeni dóru lè kéde wọn máa ń là dáná. wọn máa là dáná ni that is 14-14. iṣẹ́ náà ṣe náà ń bá ìwà náà wù náà ń gbà. iṣẹ́ náà ṣe náà ń bá ìwà náà wù náà ń gbà tápà ni ẹ mọ.
This voice want to kill me. Eni ana lara nta. Bẹni 1817. Isale oro. O legbe 1818. Ah, ba na mo mi nko. O ti lo. Ah, 1818. Omi o lapa omi o lese. Omi wole lo. O ti wole lo. O wole lo. 1918. Ile la wo ka to so mo lo. Ile la wo ka to so mo loruko. Okay. 1919. 1920 lan lo abi. Eni mi o se ni, eyan mi o se eyan a ni fi wa laro lasan. Benny, that is 20. Bomode ba subu. Awu waju. Baba ba subu. Awu eyan wa lede. Awu lede. Awu lede. Right, and you say 2020, a far when you're letting go. So I want my trust.ng when it can do for any pillow. Pick him up, you say, Kenny, come up here, Rory Sue. Mattress.ng, thank you so much. We really appreciate it. Mattress was then delayed and you need journal. I said, and I was you are. Thank you very much. Shelly, say, oh, poor, oh, poor, poor, poor. Afri, back you.